ẹ̀jẹ̀ kí Ishola mi ò Ahmed mo ní ẹ̀jẹ̀ kí Ishola mi ò Ishola owó Ishola ọlá Ishola iyì tó pọ̀ rẹpẹtẹ ọmọ olówó fújà ọmọ akitì olú ọmọ lọ́tàn tó lọ́rùn dèrè kọ́lọ́ lọ́wọ́ tó kọ́lọ́ lé aráàlú àsùn lówó ara Iwere ọmọ rúkà akọ̀bọ̀ ọmọ alájẹ ìkéwu ọmọ olówó fújà ọmọ akitì olú ọmọ akitì ìkìtì àbàjá nílé bàbá rẹ̀ ni ọmọ ẹ̀jálá ni ọmọ òsì pàkó ọmọ araga bọmọ òsì mọ́lẹ̀ nínú ilé ìyá rẹ̀ ìwọ lọmọ òkúkú dùkú ṣèwé dúdú gẹrugẹrugẹrugẹru ọmọ bàbá ti bá ilé tó pa ní lójú ẹni ẹ̀yẹ́ ní lágbìmọ̀ràn kánú ilé ìyá rẹ̀ ni Adésínà o àwọn ọmọ ìyá rẹ̀ ní kí ọ̀pọ̀ kú ọdún o èmi Àdùnní kí ọ Àmọ̀kẹ́ ń kí ọ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ náà ń kí ọ wọ́n ló kú ọdún o. Ishola máa jó ìwọ ló nílùú àtòrin máa jó èní lọ́jọ́ ìbí rẹ̀ máa jó. ìtọ́jú lẹ́yìn ọdún kan ní ẹ̀wà wò Ishola owó Ishola ọlá ẹ wò Ishola owó Ishola ọlá ọmọ dára ó dẹjọ́ ẹ wò Ishola owó àdùnbárì má tó ṣe o ẹ wò Ishola owó ní tv Ishola mo rówó ẹ wò Ishola owó ìgbọ́dún láyé ọdún kan ẹ wò Ishola owó Adésínà Ahmed Ishola dákun máa gbé ẹsẹ̀ lọ́kọ̀ kàṣeyí ṣàmọ́dún o àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún àlàáfíà lọ́mọ bá wọn ṣe ọmọ olówó fújà ọmọ akitì olú àgọ́ rẹ nílé Àlàbí ìyẹn nílé bàbá rẹ ọmọ rúkà akọ̀ọ̀bọ̀ ọmọ alájẹ ìkéwu ọmọ lọ́tàn tó lọ ń dèrè kọ́lọ́ lọ́wọ́ tó kọ́lọ́ lé aráàlú àsùn lówó ará Iwere ọmọ jọta àròkọ ààrẹ yẹ ìjọta ààrẹ yẹ ò màmá àròkọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni ǹlẹ́ aráàlú àsùn lówó ará Iwere ọmọ kùkù tàbọ̀kọ̀tọ̀ mọ́lẹ̀ àṣebodò lọ́wọ́ níwájú ẹnì kíní jálù kàmú àṣebómi ló gbé lọ ẹnì kejì jálù kàmú àṣebodò lọ́ba lọ ẹnì kẹta jálù kàmú ìgbà tá a rábọ̀ mọ́ la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pọ́gbọ́n ni ọmọ jagunjagun tí ń já kìtìkàtà ọ̀bọ̀nbọ̀n oògùn nílé bàbá rẹ̀ ni ọmọ olówó fújà o ọmọ akitì olú ọmọ akitìkìtì àbàjá ǹlẹ́ ọmọ wọn lọ́rọ̀ àgọ́ nínú ilé ìyá rẹ̀ ọmọ ẹ̀jálá ọmọ òsínpàkó ọmọ àràgàbọ̀ ọmọ òsì mọ́lẹ̀ òkúkú dùkú ṣèwé dúdú gẹ̀rùgẹ̀rù bẹ̀wẹ̀ ń jẹ́ bọ́ọ̀gùn jẹ́ òtítọ́ lágbà nínú ilé ìyá rẹ̀ ni ọmọ ajílálà ọ̀sán ni ọmọ ají fọjọ́ gbogbo dára bí òkìní ọmọ bàbá rìn bí arówó ṣèwé bàbá rìn bí arówó rajà oògùn ọmọ lómi lọ́jà lódò òpẹ̀tù ọmọ bàbá ti bá elédè ọ̀pani lójú ẹni ẹ̀yẹ ní làágbìmọ̀ràn ìkà nínú ilé ìyá rẹ̀ ni ó yẹ mo ní bàbá rìn dé o àwo ni àṣeyìnbó ègbodò àwo ni ó yẹ bàbá rìn dé o àwo ni